ẹja kọ ẹja gbọnà tóbi jà mọ. Allahu akbar. Èmi àfẹ́ Idris náà ni sọ̀rọ̀. Ẹ̀dùn sáà ní fi kankan sọdún ni. Jáde ìlò ti wọlé sáà ní fi kankan sọdún ni. Àwọn ọdún akúye dùn. Ọmọ mi kí yín ó ní akú ọdún akúye dùn. Ẹ fi kọ ọdún ránṣẹ́ ká fi kankan sọdún yìí gbọ́. Akú ọdún akúye dùn. Ẹ kú ọdún akúye dùn. Ẹ fi nǹkan ránṣẹ́ fẹ́ràn ọdún ránṣẹ́ ìgbọ́ sá. Àwọn àfẹ́ tá a ti ń jókòó lórí àwọn tá a ń ṣàdúrà fún yín ni. Ìgbẹ́jáde. Ẹ fún wa ní nǹkan ọdún kábí sọdún. Tẹ́ ẹ bá fún wa ní nǹkan ọdún á gbà torí pé ọdún gbọ́dún yẹn ọdún gbogbo èèyàn ní ń gbọ́. Ẹ fún wa láàdì rẹ̀ kábí sọdún. Ẹ fún wa lẹ́ran àgbò ní eyín yẹn ló ti dé. Ẹ fún wa ní adìẹ tó tóbi dáadáa kábí sọdún. Ìgbẹ́jọ. Bùdá sinoliski. Ẹ fún wa ní nǹkan ọdún. Sinoliski ni o lè bà mí tì wọ́n náà sábà bọ́dún ṣe ń lọ fi nǹkan ọdún ránṣẹ́ sí wọ́n sọ́dún ìgbà tọmọ yìí bá ń ké ni. Ìgbọ́. Ọ̀gá mi Yẹmi Ẹlẹ́sọ ẹ má gbàgbé wa ẹ fún wa ní nǹkan ọdún. Yẹmi Ẹlẹ́sọ. Afa mi afa ebi ni sa odo yin la si ti kewu eyin le se wo ni mo fun wa seyin na ni fi nkan duro se ni tawo ba fun yin eyin le fi nkan se igbejo. Bọ̀dá náírà Mali àfikún fọyín Ìgbò làbí ẹ mọ̀ gbàgbé nǹkan ọdún wa. Manual president afa si wọn náà o mọ bí ọdún ilé ọdún January ṣe wà very very important sí gbogbo èèyàn àwọn béèrè nǹkan sóyè kẹsẹsẹ máa béèrè pé kó tó fi nkan duro se ìsọlẹjọ. Àwọn bèbí mi á kú ọdún. Mo dára ara wáàsì. Ana ọkọ mo lọ. Ṣé o yọ? Mo ní pé tí n bá ti ṣe wáàsì lọ tí mò ń ṣe wáàsì tó kábla wọ́n máa fi mí gbé kọ̀wé. O ti yé mi o ti mu gbáàdì o ti wá fi so ẹ̀ kó o tó ní aṣẹ́ ìwé mi ò wá àkàsí mò ń bọ̀. Gbẹ̀rù rẹ̀. Sori wá jáde níṣẹ́ tó o bá bọ̀ tàbí bá tún rí ọkọ̀ padà bí ìkọ́ sọ máa fi kan sẹ́gbẹ̀ fọ ọyá ìta ó yẹ o pé. Tẹ́ ń padà bọ́ bíbà kọ́lọ́wọ́ báwọn jẹ́ ìwé ọ̀gá mi. Àti kí tó wá ni.